Ṣínà Jàtí ó fi ọgbọ́n ẹ̀wẹ́ gba mọ́tò onímọ́tò nílàgèrè ní Ilé Ifẹ̀. Ó forílé ọ̀nà ìta àsìn. Ó dé ọjà Ògúnṣùà ní Modákẹ́kẹ́. Ó yà sọ́nà títì tí ó lọ já ọ̀nà Oǹdó. Ó já ọ̀nà tán, ó yà sọ́wọ́ ọ̀tún. Ó sì dé oríta Ìbàdàn àti Òṣogbo. Àwọn ọlọ́pàá yẹ mọ́tò wò nígbà tí ó débẹ̀. Àyà rẹ̀ kò já nítorí ó mọ̀ pé ìròyìn ọkọ̀ tí òun jí kò tí ì lè dé tẹ̀sán ọlọ́pàá. Dépò yóò ti wá ti tẹ̀sán dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá nìyí. Ẹ̀rù kò bá, àyà kò fò, pẹ̀lú ìgboyà ló fi kọjá lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí ó sì kọrí sí ọ̀nà Ìbàdàn. Ó farabalẹ̀ tí wọ́n fi wo mọ́tò náà fínífíní. Ẹni tí kò bú Ṣàngó kì í kúkú bẹ̀rù kíkú òjò. Bí òun kò ní lè bá labalábá mọ́ kò ṣe nǹkan kan, kí òun ṣáà ti lè sá kúrò ní Ilé Ifẹ̀. Bí ó bá tún wá ṣeéṣe kí òun bá Àlàbá níbikíbi, a jẹ́ pé ó dáràn. Ó ti wá sá kúrò ní Ilé Ifẹ̀ báyìí, ṣùgbọ́n kò tí ì rí ibi sá sí. Nígbà tí ó tún dé odò ṣáṣá, bẹ́ẹ̀ náà ni àwọn ọlọ́pàá tún dá a dúró tí wọ́n tún yẹ ọkọ̀ wò fínífíní, tí wọn kò sì tún mú un sílẹ̀. Dídá tí wọ́n dá a dúró yìí pọ̀ púpọ̀ ṣá. Ó sì bẹ̀rẹ̀ sí rò ó pé kò lè ṣeéṣe kí òun bá labalábá mọ́. Ó wo ìwọ̀n epo nínú mọ́tò, ó sì rí i pé epo ti fẹ́rẹ̀ẹ́ kanlẹ̀ tán pátápátá. Nítorí náà ó pinnu láti yà ní gbọ̀ngàn kí ó lè rọ epo díẹ̀ sí i, kí ó lè gbé rìn síwájú díẹ̀ sí i. Bí ó bá ṣeé ṣe, òun ó lo mọ́tò yìí fún nǹkan bíi wákàtí 3 kí òun tó gbé sílẹ̀ níbi tí yóò gbé pẹ́ kí wọ́n tó rí i, tí yóò sì rọrùn fún òun láti rá síbì kan nítòsí tàbí lọ́nà jíjìn. Owó wo la fi rọ epo? Ọgbọ́n ju owó lọ. Owó wo ni òun fi ra mọ́tò yìí? Àbí tó ń kọ́ nísinsìnyí? Ibi tí ọgbọ́n náà ti wá kò lè tán níbẹ̀. Yóò tán nínú igba ọsùn ká mọ̀ rí nǹkan ra ọmọ lára. Ó yà sí ilé epo ní gbọ̀ngàn, ó sì dúró. Ibi tí ó ti dúró ni ó rí mọ́tò dúdú ẹ̀ẹ̀kan tí òun rí Ràsákì àti labalábá nínú rẹ̀.